Jésù mo gbàgbélébù mi, kí n lè máa tọ̀ ọ́ lẹ́yìn. Ó tọ́ sí àtẹni ẹ̀gàn, wọ́n lóhun gbogbo fún mi. Bí ni mi gbogbo ṣe gbé, tí èrò mi gbogbo pín. Síbẹ̀ ọlọ́rọ̀ ni mo jẹ́, tèmi ní Krista tọ̀run. Ẹ̀dá lè máa wàhálà mi, yóò mú mi sùn mọ́ ọ ní. Ìdánwò ayé lè bá mi, ọ̀run ó mú sinmi wá. Ìbànújẹ́ kò lè ṣe nǹkan, bí ìfẹ́ rẹ̀ bá wà fún mi. Ayọ̀ kò sì lè dùn mọ́ mi, bí wọ́n kò sí nínú rẹ̀. Ọkàn mi gba ìgbàlà rẹ̀, borí ẹ̀ṣẹ̀ àtẹ̀rù. Fáyọ̀ wà ní ipòkípò, máa ṣiṣẹ́ lọ máa wẹ̀yìn. Rò tẹ̀mí tó wà nínú rẹ̀, àti ìfẹ́ bàbá sí ọ. Olùgbàlà tó kú fún ọ, ọmọ ọ̀run má ṣe kùn. Jẹ́ kọjá látòrí ṣògo, nù àdúrà ó ń gbàgbọ́. Ọjọ́ àìlópin wà fún ọ, bàbá yóò mú ọ débẹ̀. Iṣẹ́ rẹ̀ láyé fẹ́rẹ̀ pin, ọjọ́ àjò rẹ̀ ń bú ṣe. Ìrètí yóò padà sáyọ̀, àdúrà sórí yín. Àmín. Ọlọ́run wa, ògo ni fún orúkọ yín o. A dúpẹ́ oore ọ̀fẹ́ àti àánú tá a ní lẹ́ẹ̀kan sí láti wá síwájú yín. Ògo ni fún orúkọ yín Ọlọ́run. Bàbá, mo gbàdúrà pé ní àkókò yìí, ẹ ó kọ́ wa ní ọ̀rọ̀ yín. Jésù, ohun tá a fẹ́ sọ jẹ́ kó pé yín, kó sì jẹ́ ìbùkún fún àwa náà. Ẹ ràn wá lọ́wọ́ Ọlọ́run o, káyé wa, ìrìn wa, ohun gbogbo tí a ń ṣe kó lè pé ìwọ Ọlọ́run. Kí ògo kó yẹ fún orúkọ yín. Ní orúkọ Jésù Olúwa ní a gbàdúrà. Ìwé onídàájọ́ ni a fẹ́ kà. Onídàájọ́ orí ìkẹsàn-án. Onídàájọ́ orí ìkẹsàn-án láti ẹsẹ̀ ìkẹjọ. Onídàájọ́ orí ìkẹsàn-án láti ẹsẹ̀ ìkẹjọ. Ní ọjọ́ kan, àwọn igi jáde lọ láti fi òróró yan ọba fún ara wọn. Wọ́n pe igi ólífì pé, wá sí ọba wa. Ṣùgbọ́n igi ólífì dá wọn lóhùn pé, èmi yóò yá fi òróró mi sílẹ̀, èyí tí a ń lò láti fi ọ̀wọ̀ fún àwọn ọlọ́run àti ènìyàn, kí èmi wá ṣe olórí àwọn igi. Àwọn igi náà wọ́n bá sí. Wọ́n sọ fún ọ̀pọ̀tọ́ pé, wá jọba ní orí wa. Ṣùgbọ́n ọ̀pọ̀tọ́ dá wọn lóhùn pé, kí èmi fi èso tí ó dára tí ó sì dùn sílẹ̀ láti wá ṣe olórí àwọn igi. Àwọn igi sọ fún àjàrà pé, wá kí o ṣọba wa. Ṣùgbọ́n àjàrà dáhùn pé, ṣé kí èmi dẹ́kun àti máa so èso wáìnì mi, èyí tí ó mú inú Ọlọ́run àti àwọn ènìyàn dùn, láti máa ṣe olórí àwọn igi. Ní ìparí, gbogbo àwọn igi bá lọ bá igi ẹ̀gún. Wọ́n sọ fún un pé, wá kí o ṣe ọba wa. Igi ẹ̀gún bá dá wọn lóhùn pé, bí olótìtọ́ ni ẹ bá fẹ́ yàn mí ní ọba yín,
ẹ sá àsálà sí abẹ́ ibòji mi. Ṣùgbọ́n tí kì bá ṣe bẹ́ẹ̀, kí iná jáde láti inú igi ẹ̀gún kí ó sì jó àwọn igi kédárì àti ti Lẹ́bánónì run. Ibi tí a fẹ́ dúró nì, kí Ọlọ́run kó bù sí kíka ọ̀rọ̀ rẹ̀. Mo wòye pé kí ni a bá pe àkórí wa yìí o? Iṣẹ́ pàtàkì. Ìpàtàkì nǹkan ó sàn ju ipò lọ. Ìṣe pàtàkì nǹkan ó sàn ju ipò lọ. The purpose is better than position or status. Ìṣe pàtàkì nǹkan ó sàn, ó dára lọ́nà tó pọ̀ ju ipò lọ. Jótámù ló sọ òwe ló pa òwe fún ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n yan Ábímẹ́lékì bí ọba wọn. Ṣùgbọ́n òwe tó pa fún wọn ó ní ìtumọ̀ púpọ̀ fún mi. Nítorí tó ń yà mí lẹ́nu ni pé nígbà tí àwọn igi kóra wọn jọ tán fẹ́ yan ọba, ẹ jọ̀ọ́ ńgbà tí igi fẹ́ yan ọba, ibo lẹ rò pé ó yẹ kán wo ọba sí? Sáàrín èèyàn ni igi ó wọ ọba sí ni. Ṣé bí ẹran, àwọn ajá tí wọ́n bá ń wo ọba, ṣé wọ́n lọ bá àgbò àbí màálù kó wá ṣọba lórí wọn? Ẹgbẹ́ àwọn làwọn wọ́tọ̀. Nígbà tí àwọn igi nílò ọba pé àwọn náà ń fẹ́ ẹni tí ó máa darí àwọn, ṣé bí igi náà ni wọ́n lọ bá? Igi tó bá sì ní láárí ló yẹ káwọn náà, àwọn náà sáà mọ̀ tó dáa láàrin ara wọn pé bàbá jọba, ọba tó ṣe é fi hàn, ọba tó ṣe é ṣàpèjúwe ni wọ́n bá gbé ara wọn pé ẹ wá ọba là ń wò. Wọ́n bá lọ bá igi ólífì. Ìwọ ló dáa jù láàrin igi o. Wá o, a bẹ̀ ọ́ o. Wá ṣe olórí wa. Wá jọba lórí wa. Ólífì ní ohun tó dáa lẹ sọ, kì í ṣe ohun tó burú. Ó ní ẹ wá gbọ́ o. Èmi ti ní ipa pàtàkì o tá a yàn mí fún látòde ọ̀run o. Tó bá jẹ́ pé òótọ́ bá ní o, èmi ò bá wòye wípé kẹ́ lọ wo ẹlòmíì. Torí ohun tá a yàn mí fún ìṣe pàtàkì yẹn, ó jọ mí lójú ju pò tẹ́ ẹ bá mi wá lọ o. Ohun tá a mọ̀ọ́mọ̀ yàn mí fún lọ́run gan-an, ó ní pé kí n máa fi òróró mi fi ọ̀wọ̀ fún Ọlọ́run àti àwọn ènìyàn. Òróró ó ṣe pàtàkì. Òróró ólífì ó fẹ́ lè máa ṣí ilé, ó fẹ́ lè máa ṣí ìlú àti orílẹ̀-èdè tá a lò. Ẹ wá ní wá jọba igi. Ẹ ní bínú o. Èrò dáadáa lẹ́rò o. Ṣùgbọ́n kẹ́ ẹ tó wá, ojúṣe kan wà tí mo ti ń ṣe. Èmi ò sì wòye wípé màá lè fi ojúṣe yẹn lẹ̀. Torí pé òróró tí mo ń ṣe yìí, n tí Adẹ́dàá yàn mí fún láti ọ̀run nìyẹn. Ṣé rí ipò ọba yẹn? Ẹ lọ fi fáwọn ẹlòmíì, ẹ wọ ẹlòmíì. Wọ́n pa àwọn náà wò pé igi ólífì sí ìṣepò òjò rẹ̀ lójú. Ṣé bí ìwọ náà ló yẹ òjọba náà bá sí? Nígbà tí ólífì ò gbà yìí, ẹ jẹ́ kí àwọn wo ẹlòmíì. Náà bá lọ bá gé ọ̀pọ̀tọ́. Wọ́n lọ́pọ̀tọ́ wá o, a nílò ẹ o, wá jọba lórí wa o. Ọ̀pọ̀tọ́ wa náà dá wọn ní èso mi dára, èso tó dùn ni. Èmi ti ládùn, ọba ò ní nǹkan kan tún ṣe fẹ́mi mọ́, kò sí tí mo fẹ́ fọba ṣe. Adùn mi, gbogbo orílẹ̀-èdè ni wọ́n ti fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ní bínú, mi ò ní lè ṣe ọba nítorí pé mo ti ní ojúṣe kan. Ipò tẹ́ wá ní í ṣe, bóyá ẹ wo ẹlòmíì
nítorí pé adùn mi èso tí mo mú wá adùn ló jẹ́ o, mi ò ní lè fi ilẹ̀ kí n wá jọba ọba igi. Ta ni ó wàá máa ṣàdùn? Ẹ má jẹ́ kí n jẹ́. Làwọn igi bá tún ní ọ̀dà ẹjẹ́ àtẹ̀síwájú. Ṣé ẹ rántí pé wọ́n ti lọ bá ólífì, wọ́n ti wá bá igi ọ̀pọ̀tọ́, náà wá bá àjàrà. Wọ́n ní ọ̀jàrà ò ní bínú o, nǹkan kan ńlá kan la fi kàn ọ́ o, torí a sì rí i pé ìwọ ló lè ṣe o. Mo sì fẹ́ kó rí bí nǹkan ayọ̀ la gbé wá ká ẹ mọ́lé o, torí ẹni tí fìlà bá tọ́ sí là á fi dé lórí o. Ìwọ lọba tọ́ sí o, ìwọ nípò ọba tọ́ sí o, à ń wo ọba ni o lórí àwa igi tó kù o. Làwa wò pé ta là bá fi kíní fún ẹ wò ìwọ igi àjàrà wàá sọba fún wa. Àjàrà bá dáhùn, ẹ má rí wáìnì lèmi mú jáde, mo ti lójúṣe, wọ́n ti yàn mí sí nǹkan tẹ́lẹ̀. Wáìnì mi ń sì máa múnú Ọlọ́run dùn àti èèyàn ni. Èmi ò wá lè fi adùn tí mò ń mú wá àti wáìnì tí mò ń pèsè kí n wá sọba igi o. Mo ti lójúṣe kẹ́ ẹ̀ tó wá o. Lóòótọ́ igi ni mí o, ṣùgbọ́n ẹ wò, mi ò kàn dáwù láàrin ìlú, mi ò dáwù láàrin igbó. Mo mojúṣe mi, mo mọ tí a ṣẹ̀dá tó yàn mí fún. Ẹ má jẹ́ mi ó jọba. Làwọn igi bá wò pé igi mọ̀ tán ló kù. A sáà gbọ́dọ̀ rọ́ba. Náà bá rìn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, náà bá lọ kan igi ẹ̀gún. Kí lẹ̀gún sì wúlò fún? Kí lẹ̀gún wúlò fún? Lẹ̀gún bá ní, ṣé lóòótọ́ lẹ ń wọba? Ọ̀dà ẹ̀ máa bọ̀. Gbogbo yẹn wá sásábẹ̀ ibòjì mi. Àwa tá a bá jẹ́ ẹni tó ń gbédè mi, tá a sì jọmọ Yorùbá, ẹ ti rí igi ẹ̀gún rí? Bó lè wé ẹ̀ ṣe ń rí? Ewé ẹ̀ tóbi gan. Ó dá mi lójú pé eṣinṣin gan kò lè sásábẹ̀ ewé ẹ̀gún. Ó ní ló bá jẹ́ lóòótọ́ lẹ fẹ́ fi mí jọba, ẹ wá sásábẹ̀ ibòjì mi. Tẹ́ ẹ bá wá jẹ́rọ́ lẹ́ ń pa o, iná bú jáde látọ̀dọ̀ mi yóò jó gbogbo yín run. Àbẹ́ẹ̀rí nǹkan, ẹ̀gún ni o. Ẹ̀wọ̀n ń gbà pé òun ó jọba. Ajáranran náà kò ní ní pakún. Ẹ̀gún ò kúkú rí nǹkan sọ. Ó kú mọ̀ wípé tútù òun ò wúlò. Ní gbígbẹ, àwọn èèyàn ń sá fún òun. Ewé òun kò lè di nǹkan. Kí wá ní òun dúró wò? Bá jọba náà ni ẹgbẹ́ wà, ṣùgbọ́n ẹ wò ó, ọba tẹ́ fi mi jẹ. Ọba onídàáná ni o. Onídàáná lèmi o. Mo mọ̀ fi dà kọ́ yín ni o. Ẹni tó bá wá lòun ò ṣe tèmi, iná ni kó jó o. Ará nínú Olúwa. Ǹjẹ́ a mọ ìṣe pàtàkì wa bí? Ǹjẹ́ a mọ tí Ọlọ́run pè wá sí? Ǹjẹ́ a ò ti fi ẹ̀tàn gbé wa kúrò ní ipò tí Ọlọ́run fi wá sí? Àwọn tó jẹ́ èèyàn gidi wọ́n mọ tọ́lọ́run pè wọ́n sí, wọ́n mojúṣe wọn. Wọn kì í fi ohunkóhun díra wọn lọ́wọ́. Rárá o, wọn kì í gbà. Ìwọ ni kó wájú olórí ẹbí bá ní bàbá ẹ má bínú, ẹ bá wa wẹ lòmíì tó lè ṣe. Ẹ̀yin náà mọ̀ pé ọmọdé sì ni wá, lóòótọ́ àgbà ni. Ṣùgbọ́n ó mọ̀ wípé òun ò sí ní ẹni tí yóò máa lé ohunkóhun kiri. Àwọn tó Ọlọ́run pè ní tòótọ́ tán mọ pàtàkì iṣẹ́ wọn àti ìwásáyé wọn, wọn kì í jàdúpọ̀ o. Rárá o, bí a bá tẹ̀ fipò lọ̀ wọ́n, wọn a máa sá ni. Ṣé rí àwọn tí wọ́n kàn máa ń ní ọkàn gíga fúnra wọn yìí, tí wọ́n máa ń jà, tí wọ́n máa ń fàkókò wọn ṣòfò fún àwọn fẹ́ so lórí dandan yìí, àfi kó yí ọ̀rọ̀ ayé wọn wò. Wọ́n ń fipò ọba lé Jésù kiri ni. Ó lóun kì í sọba. Ọba àwọn ọba lòun. Wọ́n fẹ́ dè ládé, wọ́n níbi tá a rí dé. Ṣé ẹ rántí Gídéónì náà? Nígbà tó jà, wọ́n ní Gídéónì wá sọba, ó ní rárá. Ntọ́lọ́run fẹ́ kí n ṣe ni mo rí ọ̀pọ̀lọpọ̀ ọkàn èèyàn tí àwọn èèyàn ti pa nígbà tí wọ́n gbà
láti gba ipò tí Ọlọ́run ò tò wọ́n sí. Wọ́n fi adùn wọn lẹ̀, wọ́n fi wáìnì wọn lẹ̀, wọ́n fi inú dídùn wọn lẹ̀. Wọ́n lọ ń gbọ́ ohun tí àwọn èèyàn wí. Ọ̀pọ̀lọpọ̀ ti sọ ipò rẹ̀ nù. Ó ti sọ ojúṣe tí Ọlọ́run fún un nù. Ohun tí ó sì burú ni. Ará nínú Olúwa, kì í máa ṣe gbogbo ohun tán bá fi lọ̀ wá la gbọ́dọ̀ fi run mú. Ẹ jọ gbọ́ mi dáadáa, kì í ṣe gbogbo ohun tó o bá lálàá rí ló lè tẹ̀lé o. Rárá o. Nígbà tí Jósẹ́fù déwájú Fáráò tó túmọ̀ àlá fún oníkábíyèsí, ó ní tí mo fẹ́ kẹ́ ẹ ṣe ni ẹ wo ẹnìkan tó jẹ́ ọlọ́gbọ́n ènìyàn tẹ̀lé fi sípò yìí. Kò sọ wípé àwa ni ọlọ́gbọ́n ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹtí wa náà ti tara wọn dànù sọ́wọ́ àwọn ọkùnrin tán wò wípé ọjọ́ ti lọ lórí àwọn àkókò ti lọ, àwọn ò kàwé tó, àwọn ò dáa tó, tí wọ́n ti tara wọn lọ́pọ̀. Ẹlòmíì ti tara ẹ̀ lọ́pọ̀ sọ́wọ́ babaláwo, ẹlòmíì ti tara ẹ̀ lọ́pọ̀ sọ́wọ́ ajínigbé. Ẹlòmíì torí owó ọmọ ló dáa tó lè. Èmi ni wàá wá fẹ́ nìkan tí ò ní mọ́tò. Èmi ni wàá fẹ́ nìkan tí ò tí ì kọ́lé. Èmi ni wàá fẹ́ nìkan tí ò tí ì. Ẹlòmíì gan tẹ̀ tí ó ń retí ọkọ ìlú òyìnbó. 40 ọdún ti pé, ń sì ń retí ẹni tí ó ń retí ẹni tó wà lókè òkun pé yóò wá fẹ́ òun. Ará, ǹjẹ́ a mọ pàtàkì wa bí? Ǹjẹ́ a mọ tọ́lọ́run pè wá síbí? Gbogbo àwọn tí Ọlọ́run yàn tó ní ipa pàtàkì fún wọn, ẹ kì í rí wọn, wọn kì í jà. Nígbà tí a pè Dáfídì, ẹnikẹ́ni ò ronú sọ̀rọ̀, kò ronú sórí ọ̀rọ̀ rẹ̀. Òun ló kéré jù nínú ẹbí. Bẹ́yìn náà bá rò dáadáa, sẹ́ni tó kéré jù ló yẹ kán fi sínú ìgbẹ́ kó máa daran ni. Sáwọn ẹ̀gbọ́n ò sí ń bẹ̀. Bí nǹkan burúkú bá yọ sí, ṣé kò yẹ káwọn ẹ̀gbọ́n ẹ̀ dúró tì? Ṣùgbọ́n wọ́n wò pé èlé ò wúlò. Ṣùgbọ́n ó mọ pàtàkì, ó mọ̀ọ́mọ̀ sọ fún Sọ́ọ̀lù pé bàbá, nígbà táwa wà nú aginjù, kò sẹ́ranko kan tó tó bẹ́ẹ̀ o láti gbé wa lọ́mọ ẹran lọ o. Bó bá dán wò, yóò pọ̀ o. Ó mọ tọ́lọ́run pè sí. Gbogbo ohun táwọn ẹ̀gbọ́n ò lè ṣe. Ẹjọ́ ńbo ló ti kọ́ wípé ká máa kọrin, ká máa lo ìlù orin. Ó wà nú ẹbí wọn. Ṣé Jèsè bàbá ẹ̀ àbáwọn ẹ̀gbọ́n ẹ̀ ni la gbọ́ pé wọ́n ní ẹ̀bùn rí? Ńbo ló ti kọ́? Ńbo ló ti rí? Ó wá dẹni tá a sọ wípé bí ò bá dé àní jókòó. Bó ṣe yẹ kó rí nìyẹn, kì í ṣe eléyìí tá ń tara wa lọ́pọ̀ yìí. Ẹ jẹ́ ayé tara wa lọ́pọ̀. Èèyàn ò sì lè má tara ẹ̀ lọ́pọ̀ nígbà tí ò bá mọ pàtàkì bóun ṣe jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ntí ẹlòmíì nítorí owó tó nílò, nítorí àlàáfíà tó ní, ó ti ta ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ẹlòmíì á ní Olúwa òun tẹ̀ tí ń wọ́ ọmọ. Nígbà tí Hánà fẹ́ bímọ, ó ní Olúwa, bó bá fún mi lọ́mọ, ìwọ ni ó dá padà fún. Ẹlòmíì yóò sọ pé Olúwa, bó tẹ̀ fún mi láàárọ̀ kó gbà lálẹ́ ó ti tó, sí òtàn. Ẹlòmíì ò tó máa fún rẹ̀ lépè. Inú ìṣó lè gbọ́ ọmọ mọ́. Ayé tòun ti bàjẹ́, orí tòun ti dàrú. Ọ̀rẹ́ kìíní kan, ẹjọ́ bọ́kọ yóò bá fẹ́ ayé tòun á bàjẹ́. Báyà tòun yóò bá fún ayé tòun á bàjẹ́. Bóun bá rówó tòun á bàjẹ́. Ẹlòmíì bí nǹkan ẹ̀ bá sọnù á ní àwọn á bá kú ni. Rárá. Gbogbo igi wa láàrin igbó ló gbọ́dọ̀ mọ pàtàkì rẹ̀. Kó dìgbà bá dépò ká tó mú ète Ọlọ́run ṣẹ fún ayé wa. Àwọn tí Ọlọ́run yàn sípò ó mọ̀ wọ́n. Kì í ṣàwọn bí Amímélékì tó ń jà àdúpọ̀. Rárá, ẹ rántí àwọn Absalomu àtàwọn ọmọ Dáfídì tó kù. Sólómọ́nì tí ò ronú nǹkan kan la pè láti wá gbapò. Béèyàn bá mọ ìṣe pàtàkì ayé ẹ̀ àti tí Ọlọ́run fẹ́ fayé ẹ̀ ṣe, kò ní máa wá ipò kiri. Ipò yẹn ni wọ́n mọ̀ fi lọ. Inú túbú ni Jósẹ́fù wà ni wọ́n ti mú jáde pé máa bọ̀ wá túmọ̀ àlá fún wa. Kò sọ wípé ẹlẹ́wọ̀n lélẹ̀ kí ló lè ṣe. A lè gbẹ ẹlẹ́wọ̀n láàyè. Ẹ̀jẹ̀ akọ̀, ṣé ẹ rí, à ń lépo kiri, a fẹ́ dèpò ọ̀gá, a fẹ́ rí ẹ̀yẹ.
mo fẹ́ wà nígboro, mo fẹ́ dèlú ọba, mo fẹ́ dèlú ìjòyè. Ṣé ẹ rí, ẹ jẹ́ á fi í lẹ̀ nítorí pé Ọlọ́run ní àkókò tirẹ̀. Ṣé ẹ tẹ̀ rí lákòókò tá a dé yìí, tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti fi ọgbọ́n kó wa sórí àwọn ẹ̀rọ ayélujára. Ọ̀pọ̀lọpọ̀ Krìstẹ́nì ló ti doníjó ló láwọn ń wówó, ọ̀pọ̀lọpọ̀ ló ti dá láṣọ wọ̀kúwọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló àìmọye ọ̀pọ̀lọpọ̀ ntí nítorí pé wọ́n wò pé wọ́n ní TikTok ń sanwó, àwọn náà fẹ́ dolówó. Kò nígbà bá polówó ara ẹni màmá, àǹtí, nítorí wípé Ọlọ́run wa yìí, nígbà tí ó ti dá ẹnì kọ̀ọ̀kan ló ti dá ìṣe pàtàkì ohun tí ó fẹ́ kó ṣe láyé ló ti fi hàn. Ẹ jẹ́ kí igi ólífì wa, igi ọ̀pọ̀tọ́ wa, ẹ jẹ́ kí ọmọ tí Ọlọ́run pè wọ́n sí o. Ẹ jẹ́ kí igi àjàrà wa mọ̀ tó ẹ fẹ̀gún lẹ̀ o kó máa ṣe tiẹ̀. Ṣùgbọ́n tó bá tó àkókò, Ọlọ́run yóò fà wá jáde. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n á sọ wípé bó bá ṣe lé bá láyé ṣe lè mọ̀. Wọ́n sọ fún Jésù pé Jésù àfi kó lọ Jerúsálẹ́mù, kò sẹ́ni tó ń ṣe tí wọ́n ń ṣe tó farapamọ́ tán mọ́ o. Jésù ní ẹ̀yin nìkan ní àkókò tí nígbà gbogbo ni, ṣùgbọ́n àkókò tèmi àti yàn látọ̀run, mo máa àkókò mi. Àkókò eléyìí kì í ṣe tèmi. Ẹ̀yin ló jẹ́ gbogbo àkókò yẹn lè ló bó ṣe wù yín. Ará, mo ń bẹ̀ wá ní àkókò yìí kí ẹnikẹ́ni kó mọ ìṣe pàtàkì wa. Ẹ má jà torí oúnjẹ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tá a lè wàásù níbikíbi. Àtàgbò ọ̀tá àti àgbo gbogbo ẹ̀. Ó fẹ́ fi Kristi hàn ló ń sọ ní tòótọ́, ṣùgbọ́n ìwọ náà mọ̀ pé ní pínpín ọkàn ẹ àti gba owó ìrànlọ́wọ́ ní ìwé bàbá ẹ̀ná ẹgbẹ̀lé kẹmú sápò. Ó mọ̀ pé Ọlọ́run ò sí ibi tó ń lọ. Ṣùgbọ́n àti jẹ àti mu, a mọ ìṣe pàtàkì. A mọ ìṣe pàtàkì. Mo ń bẹ̀ wá ní orúkọ Ọlọ́run pé Ọlọ́run tí ó dá wa, tí ó pè wá, tí ó ràn wá lọ́wọ́, yóò dúró tì wá, yóò fún wa lóore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ rẹ̀ tí kì í tì, tí kì í sá, yóò fi jẹ́ ìpín wa láti láéláé. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, àánú rẹ̀ kò ní fi wálẹ̀. Mo gbàdúrà pé a ò ní sọ ìṣe pàtàkì wa nù níwájú Olúwa. Oore ọ̀fẹ́ rẹ̀ yóò sì pọ̀ sí fún wa ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín.